wòlíì àkọ̀gùn èmi ìràwọ̀ méjì láti wọlé yín wá. wòlíì àkọ̀gùn mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kíní kan. Ọlọ́run tó dá wa nìkan ni ò lè ṣàṣìṣe láyé, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, ènìyàn ni gbogbo wa. wòlíì àkọ̀gùn ẹ rí ìṣípayá sí Sister Lizzy. Sister Lizzy wọn gbé ìgbésẹ̀ kankan. Ẹ wá rí ìṣípayá sí ẹlòmíì. Ẹ wá. ẹ̀yin èèyàn wa, arábìnrin tí ẹ̀ ń wò lójú àwòrán yín ìràwọ̀ méje ó ti give judgement lórí ọ̀rọ̀ Prophet Múyìwá Àkọ̀gùn àti Lizzy Anjorin bí àwọn méjèèjì ṣe ń jà. Ó sọ wípé Prophet Múyìwá Àkọ̀gùn ó ti ṣe àṣìṣe ní bó ṣe wà yìí. Ó tún sọ̀rọ̀ nípa Lizzy Anjorin náà bí òun náà ṣe tún ṣe. Ó fún ẹni tí ẹ̀bi tọ́ sí òfun lẹ́bi, ó sì fún ẹni tí àrè tọ́ sí òfun ní àrè rẹ̀. ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká wo èyí tó kù. tún kọlù Sister Lizzy out pé ńgbà tí ẹ sọ vision fún Sister Lizzy tí wọ́n gbé ìgbésẹ̀, wọ́n rí n tó padà ṣẹlẹ̀ sí wọn. wòlíì àkọ̀gùn ẹ kàn wo bí àṣìṣe. Ọlọ́run ò ní jẹ́ ṣàṣìṣe nínú ayé. mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ kọ́gbọ́n lára ọmọ Ṣéwù. ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ máa wá àlàáfíà. ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jàre. ó lè tún ó jàre o kó tún bẹ ènìyàn bí ẹni tó jẹ̀bi kálàáfíà sàlẹ̀ wà lágbègbè. ìgbà tí ọmọ Ṣéwù àti Sister Lizzy ń jà, bí ọmọ Ṣéwù ṣe rí bí ṣe ń lọ, ọmọ Ṣéwù sì bọ́ta, wọ́n sì bẹ Sister Lizzy pé kán jọ̀ọ́ kán má bínú. Sister Lizzy náà sì bọ́ta, wọ́n sì bẹ ọmọ Ṣéwù, gbogbo ẹ̀ sì dá ìdá. ẹ dákun, wòlíì Múyìwá Àkọ̀gùn mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bọ́ta, ẹ bẹ Sister Lizzy pé kán má bínú. èmi àti yín ti mọ Sister Lizzy, kì í ṣòní o, kì í ṣàná. Sister Lizzy ó mọ̀ kígbe pé òun ní wá fún yàn, ṣùgbọ́n wọ́n tó o bá wá fún Sister Lizzy ó kọ̀lẹ́tì o. kò sí pé jù ẹ̀jẹ̀ ń jẹ́ ó máa lọ. èmi àti yín láti mọ̀ wọ́n. Ọlọ́run sì ti dá wọn sáàrin wọn ni, sáàrin wa nìyẹn, kò sí ní tá a fẹ́ ṣe sí i. wòlíì ẹ dákun ẹ bọ́ta, ẹ sọ fún Sister Lizzy kan má bínú, kí gbogbo ẹ̀ sì dá ìdá ń bẹ́ o. ẹ wá wo gbogbo ohun tó ṣẹlẹ̀ pé nítorí ògo ni. torí ògo ni ìdàrúdàpọ̀ ṣe wà. ẹ dákun, tẹ́ ẹ bá ti bẹ̀ wọ́n, ẹ rí i pé gbogbo ẹ̀ ó lọ ńlẹ̀, ọkàn gbogbo ó sì balẹ̀. Sister Lizzy mo wọlé yín wá. Sister Lizzy o, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. bẹ́ẹ̀mi àti yín ṣe rí lọ́dún ní 10 years ago, kì í ṣe bẹ́ẹ̀ la ṣe rí báyìí o. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á máa ṣọ́ra wa lò. àwọn nǹkan kan míì wà ó ṣẹlẹ̀, ọmọ tẹ́ ẹ bínú ẹ ní lè ṣàlàyé gbogbo ẹ̀ fún tán àfi téèyàn bá fẹ́ rojọ́ kú. ẹ dákun, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀ sì máa mójú kú o. ẹ máa lámójú kú òbí àwọn nǹkan kan. ó sì dá mi lójú, Ọlọ́run ó fi gbogbo alọ́kàn balẹ̀, ojú ò ní tì wá, á ṣe rere. ìròyìn tí mo wá kà fún Sister Lizzy àti wòlíì Múyìwá Àkọ̀gùn, ẹ gbọ́ ìròyìn mi mìíràn, yóò sì dára fún gbogbo wa. fún wọn tó ń rí mi nígbà àkọ́kọ́, ìràwọ̀ méjìlá lórúkọ mi. ìròyìn mo ń kà fún adániwáyé. gbọ́ ìròyìn mi mìíràn. ire o.